Oh, but you to Kimile Nisha. Benga, can you shoot to live for God's sake? So, you are my entire JP. Oh, team up on you, whatever, I could team up on you. You will leave, and what any way. That is a little shock, or lovely, or long vision we. No, so you're due. Tell to see that in your way. Elay, what you brought people? Yes, sisters, why? I want to you too, but you teach to your level. Why? Did you go? Oh, I deserve. Can you problem, eh? Could it possible? Do you call me at a one hour? Could it possible? What's it about? Debo. Should you do it on we? I shall look you up. Oh, no, if you call. Oh, I bought you too. Should you look up? Oh, bring your brother more corny. Until too bad, dear, let you to fetch it be out. It too bad she try a bay. Esin lani. Anyway, oro e ti ye mi. Ṣuwa ri yen kekere ni. Bi nda ba ro ṣeru ko ma ri. Ko fi omo yi sile. Pelu awo re to ma re to de mo ru iyawo ti awo ni ninu ile. Ka wa fe lo fun awo ti nkan. Ka ni lati ma mo iyawo wa dani. So wa gbe omo oko iwa gbe tele wa. You see, gini yen boya ko ye. It's like pe eyan mu elede lati inu gutter. Right? No, I won't take that from you. Ah, oh, sure, I'll put you there. You want to have me wire on you? Oh, Matuma, what do you mean by a lady or what up in a lady? Now, take a look at her very well. What Gillian? Where did she get? Do you know you call she call? Surely, Gillian, that be a deal yoke. To the people who mean a lady, yeah. A deal yoke in 10 million. Oko sade o ti binu ma binu o wa mo to ma sele gbogbo nkan to ka le npa sisi lo ti yemi papata but ni oruko mi atawon re wa ngba o la ma ri bebi afeeri gogo mo fe ri ki a sese e n gbe awo gbo baba se o ma n garun ni mo le ma to ri ah mi o fe o ma to wa ojo wo sojo to ma wa awa gba ti prepare le. So only got a very good for the body. Would you to me now? Okay, that's all I share. Go if you want to be alone. Fire! Kilo de. Kilo de. Mi dagbe ngam be yin lodo mama. Bra gbe nge wonu. Oko yin. Eh? Ari ka re mi. A ma rira. Asasi nbe bi tatijo. Awala o tele mo bi tatijo. Aye o le da yo la ju ka pa shawaru. Ibale to re le oko eye ni o gba o koro fun lasan lo je iwo omo geshi na ibale to sanu lana I o pa fun ko aduko ku ode alani abo alani je da ku je ni alani o je gira ni o je giri ni o alani ah Oh,
orofo lasan lo je iwo omo gesina ibale to sanu lona iyo kapuko ase si kari aye asasi nbe bi tatijo awa la otele mo bi tatijo aye ore na yo laju kapa asawaru ibale to re o se nbe lati bi odun ko ti se wa Qui le spécial nous? Oh, ok, au pande. Tu dois me faire lire. Tu me dois chez moi. Chadin. Ẹyin méjèèjì ẹ jọ wọjọ tẹ bá máa mú tó máa fi wá bẹ lẹkọ. Ọdà ọdà máa kí kí n tó máa lọ. Ọdà. So ìjọ òru ni o máa wá báyìí sí. Ẹ jẹ́ kí n wá lọ́la. Ọ̀làkẹ́ o ní lọ skúù ni àbó ti gbà pé mi gan máa lọ síbi iṣẹ́. Èmi kàn fi pé jẹ́ ká fi sí weekend náà. Ekin náà tètè máa lọ torí mọ́tò yìí ó máa ń bá mi fa ṣùrùtù ńgbà mi. So tí n bá ti dé Èkó máa ra káàdì yẹn so máa pè máa lè sọ fún ẹ lórí fóònù ẹ. Mọ́mí, kò burú ó dá mo ti lọ.